Hi everyone, welcome to my channel. Sáré tó wà nínú ẹ̀sìn àbáláyé èyí tí mo kọ́kọ́ fẹ́ rán wa létí ni wípé kí a jẹ́ olóòótọ́. Tá a bá ń sọ nípa òtítọ́, ìdí ẹ̀sìn ìbílẹ̀ lóòótọ́ wà, nítorí pé ẹ̀kọ́ tá a rí kọ́ nínú Ifá ó ń tọ́ wa sójú ọ̀nà. Pàápàá jùlọ Ifá kan ọ̀bàrà rẹ̀ tẹ̀ ó sọ wípé akókin gágádá awo òde Ẹ̀gbá, èrè kù lẹ́yìn awo òde Ìjẹ̀ṣà, èrú yíwọnú èrú wọn a sì jáde. Gbólóhùn tí Ifá sọ ń bẹ̀ ò ní wípé èrú àti èrú orúkọ wọn jọra wọn ni wọn ò papọ̀. Èrú ní nǹkan tí Olódùmarè yọ̀ọ̀da fún gbogbo ẹ̀dá alààyè láti jẹ, jíjẹ mímu t'Olúwa ń pèsè fún wa là ń pè ní èrú. Títí dórí ọmọ èèyàn, dórí ẹranko, dórí ẹyẹ, dórí ẹja, dórí èèrà tó rìn nílẹ̀, Olódùmarè ń pèsè fún wa ní jíjẹ mímu. Èrú ni nǹkan ọgbọ́n àtinúdá wa tá a rò pé bóyá tí n bá mú yìí mọ́ yìí nǹkan mi ó di pípọ̀, tó Olódùmarè ò sì fẹ́. Tó jẹ́ wípé níjọ́ tó o bá ti dètè tó o ti mú nǹkan tí kì í ṣe tiẹ̀ mọ́ tiẹ̀, tó o bá ti mú wọ̀, Olódùmarè yóò wá mú èrú yẹn, yóò wá mú jáde kúrò nínú èrú, yóò wá ní máa jẹ èrú rẹ̀ tó bá yọ ọ. Ní tí ìpín lè rú nígbà tí ẹ̀ bá wọn fi jẹ́ láàyè ibì kan yóò pín, yóò wá máa dààmú. Ṣùgbọ́n tó bá fara mọ́ èrú tó Olódùmarè pèsè fún tí ò mú nǹkan míì mọ́, yóò jẹ èrú yẹn títí dọjọ́ alẹ́ ni kò ní pín. So èyí jẹ́ kí àwa mọ̀ pé ó dáa kéèyàn ní ìtẹ́lọ́rùn kó dẹ̀ gba àyè tí Ọlọ́run bá fi sí, àyè tí àwọn ọmọlẹ̀ bá tò sí kó gbà, kó má dètè kankan lápò ara rẹ̀. Tá a bá wò lónìí, ọ̀pọ̀lọpọ̀ lójú ń kán tí kálukú ń lọ sáré sóògùn owó kí wọ́n lè bá àjẹ́ èèyàn ńlá, kí wọ́n lè máa mọ̀ wọ́n láwùjọ, kí wọ́n lè pè wọ́n léèyàn pàtàkì. Ṣùgbọ́n kí ni ó gbẹ̀yìn rẹ̀? Nígbẹ̀yìn gbẹ́yìn nínú kí wọ́n tàràkà gbẹ̀yìn, kí wọ́n dún tòsí gbẹ̀yìn, tàbí kí wọ́n kú lójijì. Tí wọ́n bá tún wá padà kú náà, wọn ò ní bójú oore Ọlọ́run pàdé nítorí pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ni wọ́n ṣe. So ìyẹn jẹ́ kan nínú àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́. So ẹlẹ́ẹ̀kejì, tá a bá wo inú ọ̀yẹ̀kọ́ Akín-Ọ̀ṣẹ́ tó sọ wípé bí ikú bá dé, ó ní ká máa yin Ọlọ́run lógo, babaláwo olóòótọ́ á sì rèèyàn ní ọ̀fẹ́ kó ayé bọ̀rọ̀bọ̀rọ̀. Tó bá fún Ọ̀rúnmìlà ńjọ́ tí gbogbo ọ̀kọ̀ọ̀kan lé nínú ọmọlẹ̀ ń wádìí ayé. Nígbà tí Olódùmarè dáyé, àwọn ọ̀rúnmọlẹ̀ ló dá sáyé. Tá a bá wò èyí tó kéré nínú àwọn ọ̀rúnmọlẹ̀ ló lo 102 ọdún, 104 lò, 103 lò. Àwọn ọmọ tí wọ́n ń bí nígbà yẹn wọ́n rí i pé wọ́n ń kú. Ó kà wọ́n láyà pé èwo leléyìí, kí ló Olódùmarè tó wá gbére tó tún wá ń pa àwọn ọmọ táwọn ń bí. Wọ́n wá lọ bá Ọ̀rúnmìlà torí wọ́n mọ̀ pé gbogbo nǹkan ló máa ń yé òun. Ọ̀rúnmìlà èwo lè tó tún dé yìí, ikú tó tún wá fẹ́ máa pa àwọn èèyàn ǹjó dá báyìí. Ọ̀rúnmìlà ní kò yé yín ni o. Ó ní owó, ọmọ, ilé, ipò, gbogbo tẹ́ ẹ ní tẹ́ ẹ rò póore, ó ní kò sóore kankan bẹ́ẹ̀, ó ní kú nìkan lóore tó Olódùmarè ṣe fún wa. Wọ́n ní Ọ̀rúnmìlà èwo ló tó wá ń sọ yìí. Lágbájá, ọmọ lágbájá nígbà tó wà láyé àwọn ránṣẹ́, àwọn jọ ń sọ̀rọ̀, ó ṣàǹfààní fáwọn. Nígbà tó kú àwọn ò rí mọ́. Ọ̀rúnmìlà níbẹ̀ ni àwọn ní tó sọ yìí wọ́n ní ò ní túmọ̀ sáwọn. Ọ̀rúnmìlà tó bá di ọjọ́ méje òní ẹ máa bọ̀ kó o mú yín rìnrìn àjò. Ìgbà tọ́jọ́ keje pé gbogbo wọn kóra wọn wá bá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà wá ní wó ká lọ. Wọ́n wá ń rìn, wọ́n débi odò ńlá kan tí ń sàn gbàgbàgbàgbà. Ọ̀rúnmìlà wá dúró síbẹ̀, ó sinpá, ó sinsẹ̀, ó bọ́jú, ó bomi mu. Ó lọ ya gbogbo yín náà ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Ìgbà tán ṣe bẹ́ẹ̀ tán, Ọ̀rúnmìlà gòkè odò, ó ní ẹ jẹ́ á lọ. Wọ́n ní níbo là ń lọ gan, ó ní àti ìdí ibi tá à ń lọ ẹ ká lọ. Wọ́n tó wá ń rìn, wọ́n wá dé inú igbó kùjùkùjù kan, wọ́n bá omi adágún kan ńbẹ̀. Omi yìí ọ̀pọ̀lọpọ̀ pàǹtí, ìṣẹ́pẹ́ igi, ìràwé gbogbo ẹ ti gbọ̀n sí i, ó ti kí kabẹ̀. Ọ̀rúnmìlà lọ yá o. N tá a ṣe lẹ́ẹ̀kan
ẹ̀jẹ̀ àtúnṣe wọ́n ní pé kíni ó ní ká sẹpá ká sẹsẹ̀ ká bọ́jú ká bomi mu wọ́n lọ́rùn mi làbọ̀ ló ṣe máa ń sọ báyìí nígbà tó rí àwọn ọ̀dàrú èyí ìgbọ́dọ̀ ta sí yàn la ká tó sọ pé a máa bu mu wọ́n là lè sí ọ̀rọ̀ yín lòun fún yín wọ́n lè wo ó nípa kú tẹ̀ ń sọ̀rọ̀ wọ́n ní kò yé àwọn o ó léèyàn tó wáyé tó kú ó ní ló dàbí odò tí ń sàn ó lẹ́yìn rò pa kú ó ní kìí ṣe pa ń kú ó là ń bá wọ̀ ọ́lẹ̀ ni ó nígbà tí àgọ́ ara wa bá bá ẹ̀mí wa ṣiṣẹ́ mọ́ ó ní ẹ̀mí ó jáde kúrò lára yóò lọ rè gbé àgọ́ ara tuntun mi wọ̀ yóò tún máa ṣayé lọ ó ní nítorí ká má bàa dàbí omi adágún lolódùmarè fi ní ká máa pàwọ̀dà ó ní nítorí pẹ́ni tó wáyé tí ò kú ọlọ́dàbí omi adágún olómi adágún omi ẹ̀gọ̀dọ̀ olómi ẹ̀gọ̀dọ̀ omi ẹ̀gbin ó ní tó wáyé pọ́ ọmọ èèyàn kú ni ó ní wọn bá bímọ tuntun míì sáyé tó bá ti lajú báyìí tó bá ráwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ní yóò sì bú sẹ́kún pé ṣé bóun náà ó ti padà dà ní ó nítorí kó má bàa rí bẹ́ẹ̀ lolódùmarè sí ní ká máa pàwọ̀dà